corruption, squandermania. Ẹ fi orí jì mí, gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ń bá ti ṣẹ̀. Ọ̀rọ̀ ẹ dáríjì mí, ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, mo bẹ̀bẹ̀ fún ìdáríjì láti ọ̀dọ̀ yín. Ọ̀rọ̀ yìí ni ó ti ń jà rẹ̀rìn káàkiri lẹ́yìn tí ìròyìn gbòde kan wípé ààrẹ àná Muhammadu Buhari ti jáde kúrò láyé ní ìlú London lẹ́ni ọdún méjìlélọ́gọ́rin ní ọjọ́ àìkú ọjọ́ kẹtàlá oṣù keje ọdún 2025. Bí ẹ kò bá gbàgbé, ní ọjọ́ kọkànlélógún oṣù kẹrin ọdún 2023, ààrẹ olóògbé Muhammadu Buhari bá àwọn ènìyàn kan sọ̀rọ̀ ní ìlú Àbújá. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ ni ó ti dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fún àǹfààní tí wọ́n fún òun láti ṣe ààrẹ fún sáà méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Bákan náà ló tọrọ fún àforíjì láti ọ̀dọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní òun gba gbogbo èébú àti bíbu ẹnu àtẹ́ tí wọ́n fi ránṣẹ́ sí òun. Muhammadu Buhari sọ di mímọ̀ wípé ẹlẹ́ran ara ní gbogbo wa ní ọ̀nà kan tàbí lọ́nà kejì tí ń bá ti ṣẹ̀yìn gẹ́gẹ́ bí ààrẹ àná lórílẹ̀-èdè Nàìjíríà. Mo tọrọ fún àforíjì. Corruption has virtually been developed into a culture in Nigeria. From the day we are sworn in as a government, anybody who abused trust will be called to account. Erin tuntun wo ní ilẹ̀ Yorùbá. Olórí àwọn ọba ní ilẹ̀ Ìjẹ̀bú, ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà ti darapọ̀ mọ́ àwọn baba wọn lẹ́ni ọdún mọ́kànléláàádọ́rùn-ún 91 years lẹ́yìn bíi wákàtí díẹ̀ tí wọ́n kéde rẹ̀ wípé ẹni tí ń ṣe ọ̀rẹ́ rẹ̀ fún ìgbà pípẹ́ ààrẹ àná Muhammadu Buhari ti jáde kúrò láyé lẹ́ni ọdún méjìlélọ́gọ́rin. Ọba Síkírù Adétọ̀nà, ọba aládé gbòógì, ẹni tí ó pẹ́ láàrin àwọn ọba ní ilẹ̀ Yorùbá. Irinwó ẹni tó gorí àléfà ọba ní ọdún 1960. Bákan náà ni wọ́n gbóríyìn fún ọba yìí gẹ́gẹ́ bí ó ṣe mú ìdàgbàsókè bá ìlú Ìjẹ̀bú àti ìpínlẹ̀ Ògùn. Gómìnà ìpínlẹ̀ Ògùn, ẹni tó fi ìdí ikú ọba aládé náà múlẹ̀ gẹ́gẹ́ bí ó ṣe ṣe àpèjúwe ọba náà pé àdánù ńlá ni ó jẹ́ fún ìpínlẹ̀ náà. Bákan náà ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ìdárò ọba Síkírù Adétọ̀nà Awujale ti ilẹ̀ Ìjẹ̀bú. Muhammadu Buhari was a military dictator turned Democrat. In 2015, he took the oath of office as a president elected by the people. And as the first presidential candidate to defeat a sitting leader, it was a remarkable moment in the country's history. It was in 1983 that he first ruled the country, taking power in a coup. As a young officer, he rapidly rose through the army ranks during a time when Nigeria was experiencing frequent regime changes. When he came to power, the economy was in turmoil and official corruption was rampant. He vowed to come down hard. Fraud, indiscipline, corruption, squandermania. His time in power is best remembered for campaigns against what he called squandermania, but also for human rights abuses. But the general who promised to clean up the system didn't last long. After 20 months, he was himself ousted in a coup. It was only after the restoration of democracy in Nigeria at the turn of the century that Muhammadu Buhari once again became a prominent figure in public life. Never a natural politician, he was seen as aloof and austere, but he retained a reputation for personal honesty, a rare feat for a politician in Nigeria. Corruption has virtually been developed into a culture in Nigeria. From the day we are sworn in as a government, anybody who abused trust will be called to account. After 3 failed attempts, he was elected the country's leader for 2 consecutive terms. His time in office coincided with a slump in global oil prices and the country's worst economic crisis in decades. His administration also came under fire for its handling of insecurity. Whilst campaigning, he promised to defeat the extremist group Boko Haram. He had some success. Security improved in the northeast of the country, and he subsequently oversaw the return of over 100 out of nearly 300 schoolgirls kidnapped in Chibok in 2014. But after a spate of recent attacks in Borno State, Boko Haram remains an ever-present threat to the country. And under Buhari's watch, armed forces were accused of human rights abuses, like opening fire on anti-police brutality protesters at the Lekki toll gate in Lagos in October 2020. To his critics, his rigid military style and economic policies did more harm than good. But to his supporters, he was a stern yet honest leader who tried to bring order to an often fractious and chaotic country.
Ìlera lọ́rọ̀. Ní ojoojúmọ́ ni ọ̀pọ̀ ènìyàn ná owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ sórí ètò ìlera. Èyí tó fi kún àkọsílẹ̀ mílíọ̀nù 2 tó bá lè mú àdínkù bá àkọsílẹ̀ yìí ìbá ti dára jù nípa gbígbé ayé ìlera pípé pẹ̀lú ìdùnnú àti ayọ̀ tó fi mọ́ mímu omi. Bẹ́ẹ̀ ni ẹ gbọ́ mi dáadáa, mímu omi. Ǹjẹ́ o ti gbọ́ nípa ẹ̀rọ omi hydrogen rich water HO1? Ẹ̀rọ ìpèsè omi hydrogen rich water HO1 ni wọ́n fi ṣe ìrànlọ́wọ́ fún ètò ìlera wa láti iléeṣẹ́ Best Ecotech Company tí wọ́n fi ìdí kalẹ̀ sí orílẹ̀-èdè Japan, tí iléeṣẹ́ Century Healthcare Limited sì jẹ́ ojúlówó alágbàtà wọn ní orílẹ̀-èdè Nàìjíríà àti ní ilẹ̀ adúláwọ̀ Áfíríkà. Omi hydrogen rich water kì í ṣe omi lásán. Omi tí o lè fi rọ́pò omi tó ń mu lójoojúmọ́ láti máa ṣe ìwòsàn fún àgọ́ ara rẹ nípa àwọn àìsàn àrùn bíi dárúkọ rẹ̀ bí o bá ṣe ń ṣe ọ́ sí. Tí wọ́n bá ti ní ẹ̀rọ ìpèsè omi hydrogen rich water HO1 lọ́wọ́, àbùṣebùṣe nìyẹn. Omi hydrogen rich water HO1 láti bí ẹ̀rọ ìpèsè omi yìí ni àwọn onímọ̀ ẹ̀rọ scientist dókítà fi òǹtẹ̀ lò láti máa mu bí omi lásán fún ìlera pípé. Ọ̀pọ̀ ẹ̀rí ló ti wá nípa mímu omi hydrogen rich water. Wọ́n ní omi tó ju owó rẹ̀ lọ ni. Inú àwọn kò bá ti dùn délẹ̀ ká ní àwọn ti ní ẹ̀rọ ìpèsè omi hydrogen rich water HO1 lọ́wọ́ tipẹ́tipẹ́. Síbẹ̀ àwọn sì ń dúpẹ́ fún omi hydrogen rich water yìí lójoojúmọ́. Ọgbọ́n rọ̀ kòkó àgbọ̀n. Ìwọ náà lè bẹ̀rẹ̀ sí ní mu omi hydrogen rich water lónìí tó bá ti ní ẹ̀rọ tí ń pèsè omi yìí ní ìkáwọ́ rẹ̀. Máa mu hydrogen rich water lónìí kó sì rí iṣẹ́ rẹ̀ lágọ̀ọ́ ara rẹ̀. Àìsí ń bẹ̀ láì bá wọn dá sí. Láti ní ẹ̀rọ ìpèsè omi hydrogen rich water HO1 lọ́wọ́, ẹ pè 0806 630 3810 0816 833-0743. Níbikíbi tẹ́ ẹ bá wà ní orílẹ̀-èdè Nàìjíríà àbí ní ilẹ̀ adúláwọ̀ Áfíríkà, ẹ̀rọ ìpèsè omi hydrogen rich water á kàn yín lára. Owó ìdákọ̀mọ́ lásán ni o. Ẹ wá gbọ́ o, iléeṣẹ́ Century Healthcare Limited nìkan ni ojúlówó alágbàtà ẹ̀rọ ìpèsè omi hydrogen rich water HO1 ní orílẹ̀-èdè Nàìjíríà àti ní ilẹ̀ adúláwọ̀. Mímu omi hydrogen rich water láti bí ẹ̀rọ ìpèsè omi hydrogen rich water, àlá rere ìlera pípé ti wá sí ìmúṣẹ. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀, àti wípé ọmọ kì í gọ̀ títí sẹ́ẹ̀ kó gbàgbé orúkọ ara rẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ bó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí, fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà.